to ba so nipa owu jije mo fe ke mo wi pe irawo mi ni number 1 ninu gbogbo irawo to jowuju irawo mi ohun ni number 1 sori wo to ba fe irawo mi ni oko abo fe irawo mi ni iyawo mo fe ko sumo bi o mo fe ko sumo mi gidigidi ke o wa gbo ashiri irawo mi lenu mi leni sori orisirisi irawo mi meta lo wa ani irawo agbara omi ti a pe ni cancer ani irawo mi olokun ta pe ni pisces be la tun ni irawo mi tutu ta pe ni scorpio so wari awon irawo mi meteta yi oni bi awon meteta se man jowu ti won o so wari awon irawo yi lo pe ni ikoko ni gba omi ko gbeyin ko tu wa gba soso nu e so pe kini idi ma la hoyin awon irawo yi wa caring awon irawo yi wa secure awon irawo yi in fact to ba so pe number 1 ninu irawo awon ni won ni alubarika awon irawo yi ma ni alubarika aje ma nwa ni ara won ko si eni to ba ba awon irawo yi se boyo n ba won se ore ni abi o n ba won se oko abi iyawo ni ha wa light alai sumo bi light aji ara won ma ma ba iwo na gbe amo so wari awon irawo yi won jowu iwo to ba nfi awon irawo yi ifun to ba nbayan se ordinary ore oni lati open up ko je ki yawo tabi oko e mo pe ore ni o tete ya je ko mo pe ore ni gbogbo ona to fi ma ye ipe ore lejo se ni ko je mo tori won jowu won jowu o to ba so nipo wujije awon irawo mi ni number 1 sawari irawo mi tutu ta n pe ni scorpio iye awon ti a bi lati october 23 titi de november 21 se ra won ti won otito ni otito yi ni to ba so nipo oto awon irawo yi oga won ti won sise ni under e toro ba tin ko pe ka so oto awon irawo yi o ki eko saki awon won a mesho pe awon so oto yen ni otito ni ko si ti awon scorpio le bayan fa nitori otito so wari awon ta n pe ni pisces iye awon ta bi lati february 19 titi de march 20 so ra won ti won adehun to ba ti ba won se ngba te ti pade ohun na ni ko sidimu o to ba ti lo se bayi bayi pelu won loju ona o ni be pon rara won ti ko ele ti pe irawo olokun yin awon ta bi lati february 19 de march 20 ni be pon rara won ti ko ele ti pe be na ni awon irawo agbara omi ti a n pe ni cancer iye awon ta bi lati june 22 titi de july 22 awon na they are fun to be with but to ba n ba e se bayi ni to ba n ba e se bayi ewo e follow page lati mo ashiri irawo yin ashiri irawo po lenu mi te